Sófolúwẹ̀ kú ọdún. Ẹrù rẹ ló lè bà mí Olúwo. Ìfáníyìn Awóbọ̀ ọmọ Sófolúwẹ̀ kú ọdún. Ìfáníyìn Awóbọ̀ ní fọdún èyí ṣàṣemọ́. Ọdọọdún ni lásán lógúnlógún. Babaláwo ẹ dákun ẹ mọ́ sàmì àṣẹ. Ọdọọdún nìkan so lọ́gbọ̀n. Babaláwo ẹ dákun ẹ mọ́ sàmì àṣẹ. Ọdọọdún lèwe abíyáyá ṣàádọ́ta. Ọmọ Sófolúwẹ̀ dákun mọ́ sàmì àṣẹ. Ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọdọọdún ní ìsápò orúwé. Àṣeṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ máa ṣe. Ẹ ti wá sọdún èyí náà nínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọ Sófolúwẹ̀ jẹ́ wá gba ilé bàbá rẹ lọ lónìí. Àbọ̀rúbọyè nílé Ifá, àbọ̀rúbọyè lọ́dọ̀ babaláwo. Mo kí babaláwo rojú kókó. Àpèká mo ní bọ́yá torí àbọ̀rúbọyè tí ń ṣe ni. Ọ̀rúnmìlà dákun dábọ̀ fi èdénú ọmọ ọlọ́dún pọ̀ ọdún. Gbàgùrà òjìnà ọyẹ jájọ débẹ̀ lẹ́sẹ̀ kan. Ìgbàgùrà nílé Ìfáníyìn Awóbọ̀. Gbogbo èèyàn tí ó rèbẹ̀ kọ́ mọ́ sáfira. Gbàgùrà lẹ́rí ọmọ àgà méjì. Ọmọ Olúkúmọ̀gẹ́, ọmọ Àyìnàkẹ́rò ẹ kú ọdún. Ọmọ Ẹ̀lúkú gbòòrò tí ń jẹ̀bẹ̀. Ọmọ alájá dúdú léèdó tí ń gbó wẹ́ẹ̀wẹ́ tí ọ̀bọ̀dọ̀ bu ni jẹ. Ọmọ onídùúkún, ọmọ ọ̀pá tẹ̀tẹ̀ pátí arére. Ọmọ ogun tẹ̀tẹ̀ bẹ́lẹ̀ ọ̀yọ́wò. Ọmọ Ṣàǹkóṣà. Babaláwo Fáníyìn Awóbọ̀ ọmọ Sófolúwẹ̀ ẹ kú ọdún. Ní fọdún èyí ṣàṣemọ́ lọ́wọ́n ọba. Jẹ́ wá relé bàbá rẹ̀ gangan. Ẹ̀gbá mọ̀lúsà bí agbóǹgbò àkàlà. Egungun Ẹ̀gbá tẹrí wọn bọ̀lọ̀ jó lábẹ́ ọdún. Ìfáníyìn bàbá jó lábẹ́ ọdún aṣọ ni bàbá yín fi kọ́gi. Ọ̀dẹ̀dẹ̀ ògbéyìn ń wóró de lọ ọjọ́ ọmọ Olúpọ́jọ́ bí. Awóbọ̀ máa gbóhùn ẹnu mi. Ọmọ Sófolúwẹ̀. Ọ̀dẹ̀dẹ̀ ògbéyìn ròde lọ ọjọ́ ọmọ Olúpọ́jọ́ bí. Ọjọ́ kì í ní ọjọ́ ní jẹ́. Tí mo ní ẹ wá fòrò ìhàn mi lé bàbá yín. Ìfáníyìn ẹni gún yẹn lẹ́bẹ́lẹ́bẹ́. Babaláwo mo gún yẹn lẹ́bẹ́lẹ́bẹ́ mo ró kàkán mi níjọ. Kàkà kẹ́ ẹ wá fòrò ìhàn mi lé bàbá yín. Olúwo Fáníyìn pẹlẹbẹ igi bàbá yín gbélé mi lọ́wọ́. Awóbọ̀ ǹgbà tó tún délẹ̀ èkejì ẹ̀wẹ̀wẹ̀. Mo tún gún yẹn lẹ́bẹ́lẹ́bẹ́ mo ró kàkán mi níjọ. Kàkà kẹ́ wá fòrò ìhàn mi lé bàbá yín. Pẹlẹbẹ igi bàbá yín tún gbélé mi lọ́wọ́. Ìgbà tó wá délẹ̀ ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀. Ẹ tún ní gún yẹn lẹ́bẹ́lẹ́bẹ́ mo gún yẹn lẹ́bẹ́lẹ́bẹ́ mo ró kàkán mi níjọ. Kàkà kẹ́ wá fòrò ìhàn mi lé bàbá yín. Ní bàbá yín bá sọ pé obìnrin bọ̀lọ̀ máwo. Bàbá yín ní àwọ̀ egúngún lobìnrin lè ṣe. Wọ́n ní àwọ̀ gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Wọ́n ní bí obìnrin bá fojú kòrò òrò ó gbé ní ẹgbà mọ́. Sẹ́yìn òrò kí n tó ṣẹ́gun. Olúpọ́jọ́ bí ni yóò ní bẹ̀bẹ̀ aṣọ. Òrò oúnjẹ ń sọ ọmọ Abẹ́joyè ẹ̀mẹ́wàá. Ìfáníyìn babaláwo Olúwo Awóbọ̀ ọmọ Sófolúwẹ̀. Ẹ ti wá sọdún èyí náà nínú owó, nínú dẹ̀ra lájọ péjú ṣe gbogbo èyí tó kún ọjà rẹ̀. Ta ló wá ní àpèkẹ́ ajóbàtà máa bá mi kà àbúrò mi gan. Ta ló ní àpèkẹ́ ajóbàtà máa bá mi kí Olúwo babaláwo Fáníyìn Awóbọ̀ ọmọ Sófolúwẹ̀ kú ọdún. Ọ̀gá ẹ̀yin, ẹ̀gbọ́n ẹ̀yin, Olúwo Fáṣọlá Fáníyìn. Àwíṣẹ wọn ní máa kéyìn gbèdégbèjọ. Wọ́n lẹ ti sọdún èyí náà. Wọ́n lájọ péjú ṣe tẹ̀mí ni. Babaláwo ló yẹ.
babaláwo lọ́yẹ̀ o ká kọ́lé ká túra lẹ̀ babaláwo lọ́yẹ̀ kẹ́kọ́lé kẹ́túnrọ́kọ̀ babaláwo lọ́yẹ̀.